èyí tá ń ṣe yìí wọn ń bí èèyàn kọjá péjọ tí wọ́n sì bí kọ́ máa fọ kéwú lẹ́nu bí èèyàn bá bí ma ti ń fọ kéwú èèyàn sá pé ọmọ ọ̀ràn ló ń bì í àwọn kan ni wọ́n máa ń rè èèyàn gba ojú ọ̀nà yìí àwọn àlùfáà wa tá jèrè dáadáa lára wọn. بدءا من سماعة الشيخ الوالد عبد الباقي محمد رحمه الله. الله وابي أفهم بابا. فرحم الله تعالى شيخنا واعف عنه كل ذنب ما فعل وجزاه الله ربي بالجزاء واعطه الجنة وقبل ما عمل فرج ويا ربنا سالكوا إكوا فرج ويا ربنا سالكوا إكوا. ìgbà tí a ti ṣàdúrà fún àlùfáà wa látara àdúrà wọn ti nípìn àwọn tó kọ́ wọn tó rè wọ́n nípìn nínú ẹ̀ torí tí wọ́n kọ́ wọn òun ni wọ́n kà wá. ìjókòó yìí ìjókòó àwọn àlùfáà wa ni bàbá wa àlùfáà wa àgbà Sama'atu Shaykh Alijadu àtúngbọ́dọ̀ pé tí a ní wálídù má àwọn tó ti di jádù pé bàbá olùkọ́ àgbà ní wálídù àwọn sì di jádù bàbá wa lé àmì ti di jádù. Muhali Badilale Amini Rahmatan. wọ́n sì rí ojú ọ̀nà mi orí ojú ọ̀nà yìí náà wọ́n rí tó sì yẹ wọ́n báyìí. Àfi dàrínà. ọlọ́run ní sàlékún àwọn bàbá yìí o. Sọ́kùnà àhàdèdì méjì àrẹ̀kì. ọlọ́run náà pẹ́ẹ́nu sẹ́tù ó sì lọ ọ̀run náà àgbà tí ó wà lórí ìnáwó yìí. ládà ìnù náà. ọlọ́run ní sàlékún kẹ́ wọn. oríjì wọn yà rọ́bà náà sàlékún ìkẹ́ wọn. oríjì wọn yà rọ́bà náà sàlékún ìkẹ́ wọn. ọlọ́run bá ní sàlékún àforíjì fún wọn. a gbọ́dọ̀ kọjá níbẹ̀ yẹn. kò ṣeé kọjá. tíjókòó yìí bá pòwe àlùbáríkà àwọn tí wọ́n ṣe é lè lásàdúrà fún yìí ọlọ́run bá ní dáríjì wọ́n. àmín. lábẹ́ àdúrà yìí àwọn bàbá tí wọ́n jẹ́ ìpìlẹ̀ dáadáa eléyìí tí ustaadu wa Kamaluddin tó ní òní tó ti ara wọn jáde tí wọ́n jọ bí wa ẹni tí a lè gbàgbé ni wọ́n látòrí bàbá wa àgbà Katayeyanjue bóyá jẹta lẹ́pẹ́ àbí jẹ ó ti pọ̀. ṣáà ti wà níwájú ọlọ́run. bàbá tí wọ́n ní ìpìlẹ̀ dáadáa ó fi dọ́dọ̀ àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ lánàá ni níjẹta ni ọlọ́run bá ní kẹ́ gbogbo wọn. àmín. mo fi kíkí wọn kí ìjókòó èmi náà ó kéde dáadáa bá a tiẹ̀ fijọ́ ẹ̀ wájú. àléfà bàbá wa Kataye tí ò ní awuyẹ ní tí ò ní pẹ́ pẹ̀lú bọ́ ọlọ́run. Inshallah wọ́n sì ń bẹ́ ń jòkó. àwa níjòkó Fadilatu ShaykhAburRasheed Abubakar Katayeyanjue. Allahu hayatahu. ọlọ́run jẹ́ ká láṣepẹ́. Àmín. ó kí Mufassiru àgbà. sẹ́tí mi máa sọ ìyá dání yẹn. fún gbogbo lẹ̀ wo Katayeyanjue náà lójókòó yẹn. ọlọ́run kẹ́ bàbá wa Katayeyanjue púpọ̀. Alhamdulillah. èmi gan tí mo nàró yìí Katayeyanjue ni mí. ọlọ́run jẹ́ kí Mufassiru wa jẹ́ kí láṣepẹ́. Àmín. mo kí àlùfáà wa nígbà mo ti kí bàbá wa nínú ilé àmì mo ti kí bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ìjọ Ansarudeen tilẹ̀ wo Fadilatu Sheikh al-Imam al-Ustad al-Sheikh Dhikrullah al-Amini ọlọ́run jẹ́ kí ẹ láṣepẹ́. Àmín. ìlọ́wọ́ òun lọ́jà ń gbé láti bẹ̀ yẹn. bàbá wa tí gbogbo wa jókòó tì lónìí. gbogbo òjòkó ìbò ṣe tó.
tí wọ́n ní oríire ìjókòó tòní. Allahu Akbar. èyí kọ́ làkọ́kọ́ tá ìjókòó ti bàbá. Allah. ọ̀pọ̀ gbalẹ̀ àtijọ́ máa ń pàdé tí mo ti máa ń bá wọn jókòó. Bàbá onínúure. láwọn àjókòó àlùbáríkà ìjókòó ẹ̀sìn. Allah. a sì máa rí àpẹẹrẹ dáadáa lára bàbá. Alhamdulillah. bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ilẹ̀ Ondo àti kàràkàrà rẹ̀. èmi ò ní máa dákọ́ kí àwọn mìíràn máa pa àwọn èsè kàràkàrà ṣùgbọ́n gbogbo bí kàràkàrà Ondo dé àwọn Ondo mà ọlọ́njẹ́ lásìpẹ́ o. Amina. Ààrẹ ni sàmì fún bàbá. ọba tó fi sí àyè àlùbáríkà yìí lọ́jọ́ tí àwọn ìmáàmù ọ máa ń jẹ àtàǹpàkò dégbọ̀n ọ́ pé kí ni mo dá àyè yìí sí ọlọ́run má jẹ́ kábàámọ̀ àbúrò. Amina. ó lè bẹ́ẹ̀yàn bá wà wájú gẹ́gẹ́ bí ìmáàmù ẹ̀rùn lọ́gọ̀ tó wà lẹ́yìn ẹ̀ ọwọ́ tí wọ́n bá dà báyìí orí ìmáàmù wọn dalé. bọ́ọ̀lù èèyàn ṣe yẹrí mẹ́ ọlọ́run ló lè sọ́yàn ọlọ́run ọba ni làyín lórí ààyè tẹ wà yìí. kí ìdúró mi ti kí bàbá wọn Olúwo létí torí wípé alhamdulillah oríire tá a ṣe òun náà ni bàbá wa Olúwo tọ́lọ́hún yàn fún wa. bí èèyàn bá ní àròjinlẹ̀ dáadáa èèyàn mọ̀ wípé ọlọ́run fi bàbá wa Olúwo ó fi kẹ́ Ìwó. ọlọ́run ọ̀jọ́ máa kéde ohun tó yàtọ̀ sí tá a mọ̀ wọ́n mà. Olúwo bá débẹ̀ tó ní tó kù ní gbódò ojúmọ́ ni wọ́n fi máa bọ̀ ṣá wàá lọ pọ̀ fáwọn àfa. èyí táwọn bàbá ṣe lánàá táwa ń gbọ́n lánìsín tí ò sí wàhálà fáwa mọ́ àwa ẹsẹ̀ bẹ̀rẹ̀ wàhálà mi jẹ̀dí ní tuntun. ṣùgbọ́n lọ́n lo bàbá Olúwo aláàní aláṣẹ lórí òòṣà kìí sòòṣà ni wọ́n máa pàṣẹ fáwọn. Ọlọ́run jẹ́ kí wọ́n láṣepẹ́. Amina. ẹ̀yin bàbá wo lóye tí ẹ wà ń kalẹ̀ àkìyín Ọlọ́run jẹ́ kẹ́ ẹ láṣepẹ́. Àmín. ọlá àti tóbi Ọlọ́run. Àmín. mo kí bàbá wa Sẹ́ríkì ti àwọn Haúsá nílẹ̀ yìí àánú Ọlọ́run máa bá yín gbé. Àmín. Láǹkàdédé bàbá. mo wá kí àlùfáà wa Fadilatu Shaykh Lágbàjì àfi gbogbo ọkọ̀ yòókù lẹ̀ bàbá ti gbé Lágbàjì jáde gbogbo yòókù abẹ́ Lágbàjì ló wà. Adamallahu hayatahu. Lágbàjì ló bí Abdulrafi àbí bẹ́ẹ̀ kọ́ alhamdulillah. mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Alhamdulillah. ẹ rí i pé wọ́n sọ nú ọ̀rọ̀ lẹ́ẹ̀kan ńgbà tí a tún kéré jù báyìí lọ ọmọ eke náà sì ní á Ọlọ́run ti kádàrá tá a ti mara nígbà wá kéré náà ńgbà náà á di kankan mara ju dáwà lọ dáwà ni Ọlọ́run wá jẹ́ kí nǹkan yóò ti padà yóò dì Nǹkan mi. kẹ́ ẹ ti máa ṣe nǹkan mi oríire yín nìyí. Alhamdulillah. Ọlọ́run níjọ́ bàjẹ́ o. Amina. bàbá wa ìmáàmù àgbà fún ìjọ Islahudeen tilẹ̀ Ondo èmi wọ́n jọ wà ní ọ̀rẹ́ lánàá àjọjókòó wà síbẹ̀ náà ni. Alhamdulillah. àbáyé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Alhamdulillah. dáadáa yín yóò máa lọ síwájú Amina. ọlá àti tóbi Ọlọ́run. mo kí ọmọ ìyá mi alábàákẹ́kọ̀ọ́ pọ̀ mi àjọ tọ́kíw lọ́dọ̀ àfáwọn àgbà ni. alhamdulillah Fadilatu Shaykh Mahmud Kuranga. dáadáa náà máa lọ síwájú. Àmín. bàbá wa Sẹ́ríkì ti dé jòkó wọ́n dìde tẹ́lẹ̀ ni. alhamdulillah Alhamdulillah. mo kí Sẹ́ríkì wa fún gbogbo lẹ̀ wo Ọlọ́run jẹ́ mi yóò gùn. Sẹ́ríkì tuntun alhamdulillah iwájú ta àbájáde ń ta mi ni wọ́n rí
ní gbangba tí bá ti ń jáde nù mo máa rí sẹ́ríkì alhamdulillah ojoojúmọ́ là á máa rí ẹ̀yìn bá ti fẹ́ wọ̀ wò sẹ́ríkì lọ́kọ̀ kan sẹ́ríkì ni ọlọ́kọ̀ọ́kọ́ rí gbàgbà báyìí alhamdulillah dáadáa náà máa lọ wájú ọlá àti tóbi ọlọ́run èyí tẹ̀ ń ṣe yìí náà jẹ́ àmọ̀ wípé ọlọ́run èé sí orí rẹ̀ pín èé sí pín kò ní gbá dáadáa bẹ́ẹ̀ kó lọ yín o. àmín. ọ̀rọ̀ mi lọ́rùn kí n máa kí gbogbo òjòkó ṣùgbọ́n sì kò sí mo kí àwọn ọmọ ìyá mi ní sàlàyé má kí wọn tọrọwọ wọn níjọba ṣe ájì wà mo sì tó fẹ́ lọ lọ́dún yìí. aláwo sì ṣe ń rọrùn. bí n bá wá rántí kí yín lẹ́wọ̀n pé ó lè máa fì mo kí ọ̀gá wa bá a bá pé ìjọba ni wọ́n Alhaji wa mímíkò Alhaji wa Abbas ọba tí ó gbé kalẹ̀ dáadáa wọ́n jẹ́ máa padà sí àbúrò. àmín. ó ń lò yín fún tiẹ̀ ohun tí yóò ṣe yín tẹ̀ fi ní jẹ́sẹ̀ rẹ̀ mọ́ ọlọ́run níbi sàdánwò fún yín. àmín. ní kíkí yín náà ní kíkí my chairman fún àjọ alálàájì ti ìpínlẹ̀ Ondo. bàbá ti dé Mọ́kà ẹ̀ ní màbọ́sùn ni mo ń ṣe ní bóòdó ni méjèèjì náà là máa jọ ń ṣe é papọ̀ dáadáa náà yóò máa lọ síwájú ọlá àti tóbi ọlọ́run. ọ̀rọ̀ tá a rán mi nítorí àsìkò ọ̀rọ̀ tá a bùkátà.